Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe o. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ lórí ayé wa. Let's thank him for grace, for God's love towards us. Ẹ ká dúpẹ́ fún ìrọ̀fẹ́ náà tí Ọlọ́run fún wa. Èyí tí a fi wá síwájú rẹ̀. Ẹnu Ísírẹ́lì ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Let's lift our voice. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí fún oore ọ̀fẹ́ ńlá yìí, fún ìbùkún rẹ̀ nínú ayé wa, fún ìgbẹ́kẹ̀lé rẹ̀ lórí iṣẹ́ wa. Fún ẹnu Ísírẹ́lì ó ṣe o. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ó ṣe o. Lórí ilé mi ó ṣe o. Máa yá àwọn ọmọ mi ó ṣe o. Ọba tó fún mi lórí ọ̀fẹ́ ńlá. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹnu Ísírẹ́lì ó ṣe ẹ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa ṣe. Let's begin to exalt him. Let's magnify him. Let's thank Jesus for what he's done. Let's thank him. Let's thank him. Let's thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Olùgbàlà ó máa ṣe o. Ẹnu Ísírẹ́lì ó ṣe o. Ẹnu Ísírẹ́lì àyàn fún oore ọ̀fẹ́. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ náà ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Jésù ṣe. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà àyàn ọ́. Ọba alátọ̀pọ̀ ní pátágbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣe o. Kábíyèsí rẹ̀ ó ṣe o. Kábíyèsí rẹ̀ ó ṣe o. Kábíyèsí rẹ̀ àyàn ọ́. Kábíyèsí rẹ̀ gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We thank you, God. We worship you, God. We exalt you, God. We honor you, God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bí kábíyèsí ó ṣe wọlá yín lógo. We exalt you for your grace. We exalt you for your love. A gbé fún oore ọ̀fẹ́ ńlá. A gbé fún àánú ńlá. A gbé fún agbára ńlá. Let's thank him. Let's exalt him. Let's magnify him. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Olùgbàlà ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì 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 àyàn ọ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì àyàn ọ́. Olùgbàlà ó máa ṣe o. Thank him, exalt him, magnify him, show your love to God Almighty. Ẹ ká fi ìfẹ́ bí ìmoore hàn sí Ọlọ́run yìí. Ọba tó jẹ́ ààbò fún wa, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ ibi ìsádi fún ayé wa. Lift your voice, bless him. Ẹ gbọ́ ohùn àsókè káyìn. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run wa ó ṣe o. Ọlọ́run wa ó ṣe o. Ọlọ́run wa ó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ńlá, ọba tó pọ̀ nípa ìtagbára, ọba tó fún wa lórí ọ̀fẹ́ ìgbàlà. Thank him for the salvation of your soul. Thank him for the love that you have received. Ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ nínú ayé wa. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Let's give that praise to him. Let's give that glory to him. Let's give that honor to him. Let's give that adoration to the Lord. Olùgbàlà ó máa ṣe o. Ó ṣe Ọlọ́run ìgbàlà ńlá o. Ó ṣe Olúwa. Ó ṣe Jésù. Ó ṣe Ọlọ́run ìgbàlà. Thank him. Give your praise to him. Give your honor to him. Give your glory to him. Give your adoration to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé lórí ayé wa. Thank him. Thank him fún ìrìn àjò àná àti ìrìn àjò ìní tó fẹ́ mú wa bẹ̀rẹ̀. Thank him, ọba tó mú ọ sùn láyọ̀. Ọba tó ti jí ọ tó ti jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ọ̀pọ̀lọpọ̀ ojú oorun ló gbà lọ láyé o. Thank him. Ó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Thank him. You are alive today. Ó tó bẹ́ẹ̀ láti yìn.
ó tó bẹ̀rẹ̀ láti fi ọpẹ́ fún Ọlọ́run pé ó ṣe ó ṣe inú ilé mi ó ṣe dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi gbogbo àwọn abẹ́ká tó dúpẹ́ fún orí Ọlọ́run lọ́tún lọ́sì òun ló ń ṣe kò sóhun kóhun tá a ní kò sóhun tá a dà kò sóhun tá a sì gbà pé kò ṣe pé ó fi fún wa wọn pé a tún ń béèrè fún nǹkan míì. I know you are asking for more, you want God to do more for you, you are believing God for more, you know we are trusting God for more, we are believing God for great things in our life. But ilé tó ṣe yẹn ẹ̀ka dúpẹ́ tó ṣe fún ètò ṣe nínú ayé mi dúpẹ́ ilé tó ṣe nínú ayé ọmọ rẹ yẹn ẹ̀ka dúpẹ́ ká fi ẹ̀mí ìmoore láàárọ̀ yìí. Let's just thank Him in that area of life that you can thank Him, give that praise to Him. Gbogbo ọ̀nà tó lè fi yìn thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ló máa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run rẹ. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Ọlọ́run mi, ó ṣé àdúgbò lọ́wọ́ rẹ, ìwà lógo yẹ fún Alpha Omega, ìwà lógo yẹ Alpha Omega, ìwà lógo yẹ. Ó ṣé Jésù ṣú olórí gbogbo ògo, ọba tó gbàgbé àwọn tiẹ̀, ọba tó dúdú àwọn tiẹ̀ sẹ́, ọba tó jẹ́ olùpèsè, ọba tó jẹ́ aláàbò, ọba jẹ́ olùgbàlà, ọba tó jẹ́ alágbára lórí ayé wa. Can we lift our voice
and give that honor to the King, that worship to Jehovah God, and thank Him for that great love that He has revealed in your life. Ọlọ́run olùbálòṣù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Gbọ́dọ̀ Ọlọ́run yìí. Jésù èmi ni tí ń jẹ́ èmi ni olórúkọ ọ̀run. Èmi ni màá ṣe. Ẹ bá mi pè é lórúkọ tó ń jẹ́ èmi tí ń jẹ́ èmi olórúkọ ọ̀run. Èmi ni màá ṣe bẹ̀rù olórúkọ.
ṣàánú fún ọ. Let's thank him, let's worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olórí ogun ọ̀run á yìn ọ́. Olórí ogun ọ̀run á gbé ọ ga. Olórí ogun ọ̀run á fọ́. Ìwọ Jésù tó ń gbà wọ́n tiẹ̀. Lift your voice and thank him. Exalt him for his grace. Thank him. Thank him. Ọba tó ẹ ọbẹ̀ ni. Thank him for that great love. Thank you for your everlasting grace that he has given to you to call upon him. Ẹ pẹ́ fún orí ọ̀fẹ́ láti képe olórí ogun ọ̀run á yìn ọ́. Olórí ogun ọ̀run á yìn ọ́. Olórí ogun ọ̀run á gbé ọ ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá yẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá. Ọlọ́run dáríjì. Yẹ ká pe Jésù. Olúwa dáríjì mí. All my sins, all my iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ ètò ìdarí Ọlọ́run sọ fún Ọlọ́run. Olúwa dáríjì. Let's begin to ask the Lord for forgiveness of the Lord. Ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátá níwájú Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run dáríjì mí. Olúwa dárí àṣírí mi jì mí. Jehovah God, forgive me all my sin. Jehovah God, forgive me all my iniquity. Ẹ pe orúkọ Jésù dáadáa pé kí Ọlọ́run kó dáríjì. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo àbàwọ́n rẹ́. Can we lift our voice and begin to ask the Lord that the blood of Jesus should cleanse us from every sin? Ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹnìkan gbàdúrà ẹ sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ wá. That the blood of the Lamb to wash us. That the blood of the Lamb to cleanse us. That the blood of the Lamb to sanctify us. Ẹ̀jẹ̀ àdáàgùntàn wẹ̀mí ní àwẹ̀mọ́. Ẹ porúkọ Jésù. Let the blood of Jesus purify our heart. Ẹ sọ fún Ọlọ́run ẹ̀jẹ̀ àdáàgùntàn wẹ̀mí ní àwẹ̀mọ́. Olúwa dà ẹ̀jẹ̀ lé mi lórí. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà. Olúwa dà ẹ̀jẹ̀ lé mi lórí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Lè kó ṣáǹkàtàyàwá. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run ẹ̀jẹ̀ Jésù wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Let the blood of Jesus cleanse you from all your sin. Láti wẹ̀ mí kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Láti wẹ̀ mí kúrò nínú àbàwọ́n mi. Mo lọ ńlá ní gbàdúrà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù. The blood of Jesus wẹ wẹ̀ mí wẹ àbàwọ́n mi. Wẹ ọkàn mi ní àwẹ̀mọ́. Wẹ ìṣe mi ní àwẹ̀mọ́. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa kó fi ẹ̀jẹ̀ kó fi wẹ̀ wá. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ kó fi ayé ọmọ rẹ̀. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀. Olúwa fi wẹ̀ iṣẹ́ rẹ̀. Olúwa kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Lé kó tó lè máa sáńtẹ̀ wọ̀. Ẹ gbàdúrà ẹ sọ fún Ọlọ́run. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ mí ní àwẹ̀mọ́. The blood of Jesus. Ye katore masontori ma le pronto suko to le gaba egbaladua ẹ̀jẹ̀ Jésù bóyá wẹ ayé mi ẹ̀jẹ̀ Jésù bóyá wẹ ilé mi ẹ̀jẹ̀ Jésù bóyá wẹ ayé ọmọ mi ẹ̀jẹ̀ Jésù bóyá wẹ iṣẹ́ mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ sọ fún Ọlọ́run ẹni máa ń sọ ẹni gbogbo ojú sókè sí ọ lónìí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi ṣàánú fún mi. Kò sí bí téèyàn ti lè rí ìrànlọ́wọ́ gbà láyé bí kò ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run yìí. Kò sí bí téèyàn ti lè gbà á bí kò ń ṣe ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ọlọ́run Ísírẹ́lì mo gbé ojú sókè sí ọ. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ pe orúkọ Jésù mo kó bàrú sàtáyàwá. Ẹ sọ fún Ọlọ́run Olúwa mo gbé ojú mi sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé ọmọ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ iṣẹ́ mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ilé mi. Ẹ pe orúkọ Jésù ní. Ó yá màmá ẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì mo gbé ojú sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ká bèrè lọ́wọ́ Ọlọ́run. Bí ká a gbé ojú sókè sí Ọlọ́run. Ní orúkọ Jésù. Làkàdórí màkúsà káyàbá. Lẹ́ntorí mi ṣe ń tẹ̀lé mo ṣe ń tàyàbá. Ẹ gbàdúrà. Ọlọ́run mo gbé ojú sókè sí ọ. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ó yẹ sọ́dàdúà. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde o. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ Ọlọ́run kó dìde o. Ní orúkọ Jésù.
ìrànlọ́wọ́ wọn kó dìde o ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ wọn kó dìde o ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ wọn kó dìde o ó yẹ sọ́dàdúrà ọmọ ọlọ́run gbà pẹ́ Olúwa mo gbé ojú sókè sí ọ, ìrànlọ́wọ́ ọlọ́run kó dìde lápárò pàtíkà lábàtẹ́yà maya kutoko rekelebo mazuko to limeke rabata mezuko prono sikelebo Olúwa mo gbójú sókè sí ọ, Olúwa dé fún ìrànlọ́wọ́ mi, ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run mo gbójú sókè sí ọ, Olúwa dé fún ìrànlọ́wọ́ mi, bẹ́ẹ̀ kí ìrànlọ́wọ́ kó dìde, Ọlọ́run ṣàánú fún àwọn èèyàn yìí. Somebody pray that prayer kí àánú Ọlọ́run kó dìde, àánú tí ń gbé orí ẹni sókè, àánú tí ń lànà níbi ọ̀nà àbáyọ fún ayé ẹni. Olúwa mo gbójú sókè sí ọ ní orúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé mi ni, ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run mo gbé ojú sókè sí ọ, ẹ sọ fún Ọlọ́run alààyè ibi tí ìrànlọ́wọ́ mi wà, ó ìrànlọ́wọ́ mi ó tọwọ́ Olúwa wá. Ọlọ́run lánàá ó gbàdúrà kó pe Jésù, Ọlọ́run alààyè mo gbé ojú sókè sí ọ láàárọ̀ yìí ni, Ọlọ́run mo gbé ojú sókè sí ọ fún ìrànlọ́wọ́, fún ìtúsílẹ̀, fún ìdáǹdè. Somebody pray, open your heart to pray. Tell the Lord, I lift my eyes before you, God. I lift up my eyes before you. I lift up my heart before you. Mo gbé ọkàn mi sókè sí ọ lè pòròdákà fún ìrànlọ́wọ́ ní àṣálẹ́ yìí, for help this morning. Ẹ sọ fún Ọlọ́run nìkan ni o, kò sẹ́ni tó lè ràn án lọ́wọ́. There's no one that can help you except is the one that can. Olú lè ṣe yẹn, ìkàbà torí àmàkútẹ̀ kélébà, olú lè ṣiṣẹ́ ìyanu yẹn, lè prando sí kélébò, olú lè ṣiṣẹ́ ìtúsílẹ̀ yẹn o, olú lè ṣiṣẹ́ ìràpadà yẹn. Búàdúà lórúkọ Jésù Kristi. Olúwa mo fẹ́ kó orúkọ Jésù yẹn dáadáa. I want to call that Jesus very well so he can help you. Mo ti di ìfẹ́ kan gbéyàn kéde wọ́n rí nǹkan kan náà ni, wọ́n rí nǹkan kan àgbà títẹ̀ ogun ayé ò ní borí rẹ o, wọ́n rí nǹkan kan ni, sí nǹkan kan àní Ọlọ́run mo gbé ojú sókè sí ọ, I lift up my eyes before you, God. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi lónìí, arise for my help. Ṣàánú fún mi, dìde fún ìrànlọ́wọ́ mi, ẹ kọ́kọ́ fi àánú ṣáájú. Ṣàánú fún mi, dìde fún ìrànlọ́wọ́ mi, bẹ́ẹ̀ kò fi àánú kọ́kọ́ ṣàmì, kò àánú lè kó gbára ẹ lẹ̀, àánú lè ṣe òye Ọlọ́run. Mo sọ pé Ọlọ́run ò ṣe é mú, kò ṣe é bájà, ó ṣe kò ṣe, Ọlọ́run ni ó jẹ́, títí wa ni kó má gbé. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kò ṣe kò tẹ́ntò ìsún tó yí padà pé kò ṣe Ọlọ́run mọ́. It's still God. Téèyàn ò dúpẹ́ lómi àdúpẹ́ o. Bẹ́ẹ̀ ni kí tí wàá bà gbé ẹ púpọ̀. Olúwa ṣàánú fún mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Have mercy on me, O God, and arise for my very help. Ó yẹ sọ́dàdúà, turn it to prayer in the name of Jesus. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún wa, dìde fún ìrànlọ́wọ́ wa. Ẹ pé orúkọ Jésù, màtékèlè màkó pradàkàpà lè sọ́n tó torí mẹ́kúrúbù sàkàrà. Ẹ pé orúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Sọ́nbọ̀ lórí ọmọ yẹn o, lórí iṣẹ́ yẹn, lórí ọ̀nà mi gbogbo, lórí àṣeyọrí ní ọdún yìí. Èmi náà fẹ́ mọ̀ ohun tó ń pè ní àṣeyọrí. Èmi náà fẹ́ ní ìbùkún, èmi náà fẹ́ rí ire mú, mo fẹ́ rí ayọ̀. Ẹ pé Olúwa ṣàánú fún mi, Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Ayé mi ń fẹ́ àtúnṣe o, orí mi ń fẹ́ àtúnṣe o, bàbá. Kí ló lè dé lọ́nà, Olúwa ṣe máa ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe, óyá o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà, Olúwa ṣe.
Arise for my help. But everything that stands against blocking away my blessing. That's in my way, every hindrances that's in my way, every obstacle. Ayé mi fẹ́ àtúnṣe o, ilé mi fẹ́ àtúnṣe ni. Olúwa fún mi ní àtúnṣe lónìí o. Ẹ̀yin ogun ọ̀run ẹ ṣàtúnṣe ńlá náà lórí ọ̀rọ̀ mi. Ẹ fẹ́ kẹ́ porúkọ Jésù dáadáa bí kẹ́ wà fẹ́. Orí mi yìí ó ń fẹ́ àtúnṣe. Ilé mi yìí ẹ sọ́dàdúà. Ayé mi yìí. Somebody tell the Lord begin to renew. The Lord begin to repair. The Lord begin to renew. In the name of Jesus. Ayé mi yìí ó fẹ́ àtúnṣe. Orí mi ó fẹ́ àtúnṣe. Ẹ porúkọ Jésù. Ẹni wọn Ísírẹ́lì mo fẹ́ látó kápáyàwá. Ayé mi ó ń fẹ́ àtúnṣe. Ẹ porúkọ Jésù. Ìkàdàbà sóńtóyàwá. Láńtékèlè boko poro sánlábàgà. Ẹ porúkọ Jésù. Ayé àwọn ọmọ mi ó ń fẹ́ àtúnṣe. Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Somebody pray, ask for God's help this morning. Ẹ béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Olúwa ayé mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ kó onúkù tí mo wà yìí. Mo fẹ́ kó mú ìtìjú ìkóònù ayé mi. Mo fẹ́ kó dá inú ẹ̀gàn dúró. Mo fẹ́ kó ṣe mí lẹ́ni ògo. Mo fẹ́ kó ṣe mí lẹ́ni iyì. Mo fẹ́ kó bùkún àwọn ọmọ mi gbogbo. Ẹ wo bùkún ayé àwọn èèyàn yìí. Ẹ gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe. Mo fẹ́ kó mú ọwọ́ kọ́wọ́ kò lórí ọ̀rọ̀ mi. Mo fẹ́ kó bá Sátánì wí. Ẹ po orúkọ Jésù. Mo fẹ́ kó bá Sátánì wí. Mo fẹ́ kó bá ọ̀tá mi wí. Nú ayé mi. Mànáńdá yaba kò sóto yaba. Ó yẹ gbàdúrà. Mo fẹ́ kó bá ọ̀tá mi wí. Ní orúkọ Jésù. Mo fẹ́ kó bá gbogbo agbára wí. Ẹ gbàdúrà. Ní orúkọ Jésù. Pray that Lord begin to remove every power that is against your life, that is against your future, that is against your blessing. In the name of Jesus. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Mo bá mi bá Sátánì wí o bàbá. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Mo bá mi bá Sátánì wí o bàbá. Àdúrà mo bá Sátánì wí lórí ilé lórí ọmọ. Bá Sátánì wí nínú ayé wa o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Mo bá mi bá Sátánì wí o. Bóyá òun lé òkú rẹ̀ àwùjọ bá Sátánì wí. Lórúkọ Jésù àdúrà ló ń gbà. Bá Sátánì wí nínú ilé mi. Ó lẹ́yìn bóyá ó yá. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Mo bá mi bá Sátánì wí o bàbá. Sátánì lórúkọ Jésù. Olúwa bá òun ṣe. Nígbà yàrá ó sàkátà dàdẹ̀yà. Olúwa bá òun nípa ìyẹ́ rẹ̀. Nígbà wo lájà yàrá. Olúwa bá òun nítorí ìdèbò ṣe tèlébò kòkò yàrá. Pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ àgbélé. Olúwa bá òun nínú ayé àwọn èèyàn lórí iṣẹ́ wa sẹ́. Bá Sátánì wí ogun ìdènà, ogun ìdíwọ́. Bá Sátánì wí nínú ilé mi o. Jésù Olúwa jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Ó bá mi bá Sátánì wí o bàbá. Ó yá gbàdúrà sẹ́. Bá Sátánì wí gbogbo
bí tẹwà. Ẹ sọ fún Ọlọ́run Olúwa bọ́ wínú ayé mi. Ìwọ ogun tí ò fẹ́ kí ayé ẹni gbérí. Ìwọ ogun àṣedànù yìí. Ìwọ àìsàn yìí. Ìwọ agbára múnisìn yìí. Nífẹ̀ kó pa, I want to pray and tell the Lord that the Lord rebuke you. You spirit of disappointment. Ìwọ ẹ̀mí ìfàsẹ́yìn, ìwọ ẹ̀mí ìgbèkùn. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run Olúwa bọ́ wí. Ibi ìmọ̀ tó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀, oyin ẹ̀ ń fẹ́ kẹtẹ ẹnu mọ́, that very thing. Tẹ́ ẹ fẹ́ yẹn, that very thing that you don't like that is there. That very thing that you have been saying no to, that refuse to go. That very thing that say that is there to stay. That very thing that seems there is no solution. I said that very thing. In my life. Nínú ayé mi. Nínú ọ̀nà mi. Ọmọ náà lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, agbádé bẹnu ẹ̀jẹ̀ Jésù, rí pàtórí àmàkúdàgàbà, Olúwa bọ̀ wí lónìí, ìkàpàtẹ́gàbà, lè pẹ́ndó síkébò, dáná ìbùkún, Olúwa bọ̀ wínú ayé mi, Olúwa bọ̀ wínú ayé mi palẹ̀ rẹ̀ má, lè pàrọ̀sà fàyè mi lẹ̀, fi ọ̀nà mi lẹ̀, fi ọkàn mi lẹ̀, fi iṣẹ́ mi lẹ̀, fi ìrànlọ́wọ́ ìtàyídàwà, gbogbo ogun tó ń dínà ògo tí ń dínà lọ́wọ́. Ìkórọ̀bà kútayaba, ogun tó fẹ́ kí ayé ẹni débi tó yẹ kó dé láyé, ogun tó fẹ́ kí ògo ẹni fọ̀hún, ẹ pe orúkọ Jésù, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, manana magaba, le prendo suto to le megerebo, Allah no gbàdúrà, and kò bá Sátánì wí, begin to remove that power, begin to remove that spirit of that delay, that spirit of that sickness, in the name of Jesus. Olúwa bọ̀ wínú ayé àwọn èèyàn yìí. Olúwa bọ̀ wí, bá wí. Lápàdórí àmàgà, lẹ́ńdórí àmàsẹ́ntẹ́lẹ́wọ̀. Olúwa bọ̀ wí, gbọ́ àdúrà. Orúkọ Jésù Kristi. Olúwa wa ẹ sọ fún Jésù. Lórí rẹ lónìí ìṣẹ́gun jẹ́ tèmi. I receive my victory over you spirit of failure. Dáfídì ó gba ìṣẹ́gun lórí Gòláyátì. Ogun tí alẹ̀ mọ́ wọn ó ṣẹ́. For days, Gòláyátì tí alẹ̀ mọ́ ayé wọn àti ilé ìtẹ̀tẹ̀ àtọ́ba àti gbogbo wọn sá sínú kọ́nà kan ni. Olúwa I have victory over you. Mo ní ìṣẹ́gun lórí ìdí láti òní lọ. Ìwọ ẹ̀mí má ṣe rere yìí. Mo ní ìṣẹ́gun lórí ìdí láti òní lọ. Ìwọ ẹ̀mí má ga yìí. Ìwọ ẹ̀mí má ní ohun rere mú yìí. Mo ní ìṣẹ́gun lórí èrè ìwọ ló mọ̀. Mo ní ìṣẹ́gun ìwọ ogun tí ò fẹ́ kí àwọn èèyàn gbé mọ́lé. Ohun tí ò fẹ́ kí àwọn ọmọkùnrin ṣe rere. Ohun tó fẹ́ sọ ọmọ rẹ dídàkudà mọ́ ọ lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Mo ní ìṣẹ́gun ní orí rẹ lónìí. Ìwọ ẹ̀mí ikú àìtọ́jọ́. Ìwọ ẹ̀mí àìsàn. Ìwọ ẹ̀mí àrọ́mọbí. Ìwọ ẹ̀mí àròrin tọ́ka sí ìwọ ẹ̀mí gbogbo ẹ̀. Mo ní ìṣẹ́gun lórí rẹ. Mo ní ìṣẹ́gun lórí rẹ nípa ẹ̀jọ̀ dáàbòtàn. By the blood of the Lamb. Ẹ pe orúkọ Jésù nípa ẹ̀jọ̀ dáàbòtàn. Óyá. Nípa ẹ̀jọ̀ dáàbòtàn. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Nípa ẹ̀jọ̀ dáàbòtàn. Mo ní ìṣẹ́gun lórí rẹ. Ìwọ ẹ̀mí ìgbèkùn yìí. Ìwọ ẹ̀mí adójútì ni. Óyá níbo lẹ wà. Màmá gbàdúrà. Óyá por orúkọ Jésù. Òhìlìà àṣàkúndàyàbà. Mẹ̀ndóríà màkàbàdà. Gbogbo agbára tí ń sa ògùn sí ayé ẹni. Óyá. Gbogbo agbára tí ń sa ògùn sí ọ. Ẹ pe orúkọ Jésù. Mo ní ìṣẹ́gun lórí rẹ. Ìwọ ọwọ́ tí ò fẹ́ kí n gbérí. Ìwọ ohùn tí ò fẹ́ kí n ga láyé. Óyá. Mo ní ìṣẹ́gun ní òru lórí rẹ. Nípa ẹ̀jẹ̀ Jésù. Gbọ́ àdúrà. Lórúkọ Jésù sí. Olúwa mo fẹ́ kó tẹnu mọ́ kó ní ìṣẹ́gun lórí ẹ̀. I want to begin to say it. O tó fún ọ ní ìṣẹ́gun ní ẹ̀jẹ̀ Jésù yẹn ni o. That's only thing that gave us victory. Ta ló lè fò? Ta ló ń fò bíi? Mo sẹ́ni tó. I don't know mi lè sọ. Hallelujah. Báwo lè fẹ́ bá Sátánì jà? Ta ló fẹ́ bá ẹni tó tí ò kọlẹ̀kùn tí ń wọlé? Ta ló fẹ́ bá jà? Bẹ́ẹ̀ ni
Alágbára lórí àwọn yẹn o. Ohun tó fún wa lágbára ní Jésù. Bẹ́ẹ̀ ni lágbára lórí àwọn but by the ọ̀dà àgùntàn agbára yẹn dé nípa ohun tí Jésù ṣe. Ó gba agbára lọ́wọ́ ikú, ó sì gbé ìsà òkú, ó gbé mi ní ìṣẹ́gun. Ìsáfi náà ẹni yẹn, he showcase of them and he triumph over them. Thank you, my daddy. Bẹ́ẹ̀ni, he defeat the principalities and power. Ó ṣẹ́gun wọn, ó gbé ikú, ó gbé mi ní ìṣẹ́gun yẹn. Ó tún fún wa ní agbára yẹn. Ó tún fún wa ní agbára. That really source the power. Inú ẹ̀ láti ní agbára. A ní agbára pé kò jí nípa ẹ̀jẹ̀ náà. Ètò ìdàgbàsókè, ètò ìṣe Jésù, ètò kú lórí àgbélébùú fún wa. We have victory to that. That ní ìṣẹ́gun nìyẹn. Kò sí ìṣẹ́gun fún ènìyàn. Kò ṣe nípa agbára yẹn. Nípa agbára yẹn láti ní ìṣẹ́gun. Agbára ti bẹnu orúkọ Jésù. Agbára ti bẹnu ẹ̀jẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù yẹn dáadáa. Bẹ́ẹ̀ kó sọ fún Ọlọ́run. Àní láti lọ, mo ní ìṣẹ́gun lórí rẹ̀. Owó ẹ̀mí àìsàn yìí. Owó ẹ̀mí mọ́ṣẹ́rẹ́ this spirit. Mo ní nípa ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn. Nípa ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn. Ó ní we overcome with our testimony. Nípa ẹ̀hún tó fún ọ ní ìṣẹ́gun fẹ́ kó sọ o ní ìṣẹ́gun nípa ọ̀rọ̀ ẹnu rẹ. O ní ìṣẹ́gun nípa ọ̀rọ̀ ẹnu rẹ. O ní ìṣẹ́gun nípa ohun tó gbàgbọ́ àti ohun tó ṣe fún ọ tí Jésù ṣe. Olúfún wa ní ìṣẹ́gun yẹn. Ẹ fi orúkọ Jésù. Wàhálì màkàrí màsára. Gbogbo agbára ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di asán. Gbogbo ìṣe òkùnkùn ẹ̀kọ́ bẹ̀rẹ̀ mo ní ìṣẹ́gun lórí látòun lọ. Ayé màkóra gàbàsá ìlànà. Gbogbo agbára tí wọ́n ń sọ ògbónù mọ́ ẹni lọ́wọ́. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀. Gbogbo agbára tí máa ń sọ ògbónù mọ́ ayé ẹni lọ́wọ́. Gbogbo agbára tó máa ń sọ kọ́kọ́ rere nù. Ayé màkórí màsá ìlà. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀ lónìí. Ayé màkórí màsá ìlà bàkó tàyà. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dà àgùntàn. Nípa ẹ̀jẹ̀ Jésù. Nípa orúkọ náà tí a fi fún ni. Ètò gbogbo orúkọ náà. Ní kàtórí àmàkúsàtà. Lè pẹ́ndọ̀ kẹ̀pẹ̀ ló kàtẹ́. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀ látòlọ́. Ìwé ẹ̀mí adójútì ni. Àìlè màkó bladókàpà. Every spirit of frustration. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù. Nípa ìjọ dágùdà. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀. Mo ní ìṣẹ́gun ní orí rẹ̀. Ìwé agbára ìní. Àìlèkà orí mẹ́tàdà. Ìwé ẹ̀mí gbèsè. Orí àgúrà bàkúndà yàrá. Màtàtàrí ẹ̀bàkútàyà. Gbogbo ẹ̀mí àṣẹdànù. Ní orúkọ Jésù. Ìwé ẹ̀mí àìsàn. Ní orúkọ Jésù. Mo ní ìṣẹ́gun lórí rẹ̀. Ẹ gbàdúrà. Ẹ sọ fún mi. I have victory over you. Ìwé ẹ̀mí. Area ora pàtẹ. Gbúàdúà. Lórúkọ Jésù. Olúwa wa mo sọ. Lórúkọ Jésù. Ìṣẹ́gun rẹ kó farahàn. Ṣàmì dáadáa. Ìṣẹ́gun tó ní lórí ogun àrọ́mọbí yẹn. Ìṣẹ́gun tó ní lórí ogun àlákàlà. Ogun mọ́sùn má ní àlàáfíà lálẹ́. Orí àtẹ́sàgúndà yàrá. Lomblendo plẹ́dà. Ìṣẹ́gun náà kó di mímọ́. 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 Ìṣẹ́gun yẹn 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 kó di mímọ́. Let your victory manifest. Let your victory begin to manifest. Ìṣẹ́gun yín láti ṣiṣẹ́ lọ. Ó bẹ̀rẹ̀ sí di mímọ́. Ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ní orúkọ Jésù kó di mímọ́. Ìṣẹ́gun lẹ́nu iṣẹ́ yẹn wò. Ní orúkọ Jésù màtóyà máa ṣàtẹ̀yàwó. Ẹ sọ níwájú Olúwa kó di mímọ́. Ó di mímọ́ fún ẹ. Ó di mímọ́ fún ayé rẹ. Ìṣẹ́gun rẹ. Ó di mímọ́. In Jesus' name we pray. Orúkọ Jésù. Látòlú lọ gbogbo tí bá náwó sí mo rí ìyanu. As on today, anywhere I stretch forth my hands, I receive my miracle. Gbogbo tí bá náwó sí fún oríire, ọwọ́ mi tẹ̀. Ọwọ́ mi ò gbúdọ̀ kúrú mọ́. Bẹ́ẹ̀ni, ọwọ́ mi ò gbúdọ̀ kúrú fún àṣeyọrí. O ẹlòmíràn nàgà títí kò rí o. Ẹ pọ orúkọ Jésù, ọwọ́ mi ò gbúdọ̀ kúrú mọ́. Ọwọ́ mi rí ojú mi rí. Ẹsẹ̀ mi tẹ̀ bí igi ayé mi. Ẹ pọ ẹsẹ̀ mi ó tẹ̀ bí igi ayé mi. Ọwọ́ mi ò gbúdọ̀ kúrú mọ́. Ọwọ́ mi tẹ̀ orí látòrí lọ.
ẹsẹ̀ mi ó tẹ ibiri ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ mi ò gbọdọ̀ kúrú. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ọwọ́ rẹ ò gbọdọ̀ kúrú. Ẹsẹ̀ rẹ kó tẹ ibiri ayé rẹ. Ní orúkọ Jésù. Ire yẹn kó bá ọ kalẹ̀. Ire yẹn kó bá ọ kalẹ̀. Ní orúkọ Jésù. Ire yẹn kó bá ọ kalẹ̀. Ní orúkọ Jésù. Matekele masotole makapayaba. Mesontole makapayabo. Matekele masikele. Masiko toli makelebo kapayabo. Masikele kaba. Dua lórúkọ Jésù Kristi. Olúwa wa. Aṣíore kiri ni Jésù. Aṣíore kiri ni Jésù. Tó bá lọ kó yà sọ́dọ̀ mi. Yà sọ́dọ̀ mi. Ó ṣe mí lóore. Ó yá lóore kiri ni Jésù. Aṣíore kiri ni Jésù. Bàbá tó bá lọ kó yà sí ilé mi. Yà sọ́dọ̀ mi. Jésù ó máa ń lọ kiri láti ṣe àwọn èèyàn lórí ní gbogbo tó ń ṣe. Bible say all what Jesus is doing good. Ire ló máa ń ṣe. It's going all about doing good for people. Ó ló bá ń ṣe àwọn èèyàn lórí ní. Kò ṣe ibi. Bẹ́ẹ̀ ni Bíbélì sọ pé kò ṣíwọ́ iṣẹ́. Wá kọ orúkọ Olúwa ṣe mí lóore. Ṣe oore ńlá fún mi. Olúwa ṣe oore ńlá fún ayé mi. Olúwa ṣe oore ńlá nínú ayé mi náà. Jésù ṣe mí lóore. Jésù ṣe mí lóore iṣẹ́ yẹn. Ọwọ́ ẹ̀ ló wá. Ó lágbára. Kò sí tágbára rẹ̀ ká. Ẹ orúkọ Jésù. Olúwa ṣe mí lóore. Daddy, do me good, do me great, oh God. Olúwa ṣe mí lóore, ọjọ́ ń lọ. Ọdún yìí ti ń lọ nìyẹn oko tó mọ̀. Ó kà bínú ìyá láìpẹ́ yìí o. Ọjọ́ òsìgbó dẹni. Ẹ pé Olúwa ṣe mí lóore lórí ayé àwọn ọmọ mi. Olúwa ṣe mí lóore ńlá. Olúwa ṣe mí lóore nínú oṣù yìí. Nínú àdúrà yìí, ask the Lord to do you good. Olúwa ṣe mí lóore. Olúwa ṣe mí lóore. Ìwọ Jésù ṣe mí lóore. Akiri ṣoore ni ọ́. Ṣe mí lóore. Sọ fún Jésù kó ṣe ọ́ lóore. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Ẹ sọ fún Jésù. Manana mako paru pataya. Lẹ́dọ̀ọ́kọ bágabágabá. Ẹ gbàdúrà. Olúwa ṣe mí lóore. Olúwa ṣe mí lóore. Olúwa ṣe mí lóore.
oore ńlá ẹ gbà ládùúà ní kàpàrúsà tẹ́lẹ̀bọ̀ ẹ sọ fún Ọlọ́run alààyè Olúwa ṣe mí lóore ẹ ké pe Jésù Olúwa ṣe mí lóore ẹ sọ fún Jésù sẹ́ Olúwa ṣe mí lóore nínú ọdún yìí Olúwa ṣe mí lóore nínú oṣù yìí Olúwa ṣe mí lóore nínú ayé àwọn ọmọ mi Olúwa ṣe mí lóore ní ìdáwọ́lé mi Olúwa ṣe mí lóore ẹ sọ dàdúà ẹ gbà ládùúà pé kí Ọlọ́run alààyè ó ṣe ọ́ lóore nínú ọdún yìí ó ṣe ọmọ rẹ lóore ó ṣe iṣẹ́ rẹ lóore ìkàtàyàbá Father, to begin to do me good, do me great, oh God. Somebody pray that prayer. Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore nínú ọdún yìí, Olúwa ṣe mí lóore. Somebody pray, ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run Ísírẹ́lì ó ṣe ẹ́ ní oore, ó ṣe ọ́ ní oore. Olúwa ṣe mí lóore, Olúwa ṣe mí lóore ńlá, oore ńlá tí ayé ò bá mi yìn ọ́, oore ńlá tí ó mú ìtìjú mi kúrò. That will take away my reproach and my shame. Oore ńlá ní orúkọ Jésù tí ìlérí ọ̀rọ̀ rẹ yóò ṣe mọ́ mi lára. Somebody pray. Oore tí ó nù mí jẹ́ èmi nù. That great thing that will wipe away your tears. Èyí tó ń jẹ́ kí àdúrà oore ńlá bí àdúrà mi gbà. Ọmọ Ọlọ́run ńlá ló gbàdúrà. Ẹ kó orúkọ Jésù níbo ló wà? Ìkòlàmà kìtàkàtàyàbà. Le brondo sike lebo kapaya. Le brando sike lebo kapelebo. Le prende ki lebo kosekelebo. La prendo ko planda kaba. Ẹ gbàdúrà. Olúwa ṣe mí lóore. Olúwa ṣe bó aṣọ ẹ̀gàn kúrò ní ayé mi. Mú ẹ̀gàn kúrò ní ayé àwọn èèyàn yìí. Mú ìtìjú mi kúrò. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá ẹ pé Jésù lórí ẹ̀bẹ̀ mi. Olúwa dáhùn. Ẹ máa ń tẹ̀ ń béèrè. Ẹ̀bẹ̀ yẹn ló máa ń mélòó mi sàkiri. Jájájájájá bẹ́ẹ̀ ni torí ó ṣàfẹ́ kí ni ẹ̀ ṣàṣẹlẹ̀ ṣá. Hallelujah. Lórí ẹ̀bẹ̀ mi Olúwa dáhùn. Mọ̀ pé láìfi tọ́lọ́run bá tún dáhùn ìbú mi àtún bẹ̀rẹ̀. Bí láìfi rí nù. You keep on our life make us going back to God at all time. Tọ́lọ́run bá dáhùn lé ìṣẹ̀lẹ̀ náà bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní nǹkan ló ti yọjú. Olórúkọ Jésù whatever that may be shall be for your peace. Then ẹni tó gbàdúrà Olúwa mú mi lọ lóyìnbó. Olúwa gbàdúrà ìlú èbò. Is 2 ways. Tó bá gbé ìwọlé is another thing. Tó bá gbé ìwọlé is orúkọ Jésù. Establish me. Nga lọ́la àti ilẹ̀ establish ẹ̀ta. Gbé Olúwa jọ iṣẹ́ job o tó bá iṣẹ́ tán Olúwa jẹ́ mi fi iṣẹ́ ṣe rere o tó bá rí ẹ̀ tán Olúwa gbà tó bá tún ṣe rere náà Olúwa jẹ́ ń bẹ̀ o tó bá rí ẹ̀ tán bá mi ṣẹ́gun ọ̀tá tí ò fẹ́ kí n jẹ́ o bá mi ṣẹ́gun ọ̀tá jólá ayé ìwé ṣe rí nìyẹn. You keep on praying until we get to heaven where there is no prayer. And I told us why there is no prayer, because enter below it will not work below. So there's no need for a prayer there. The Bible says there's no place of worship in any heaven. There's no place because the Lamb of God is there with us. Kò sí church in there. Lọ́run kò sí church. Church wulẹ̀ lọ. This is your bed. You are all redeemed. Àwọn tá a fẹ́ jẹ́ ra nìkan ló wà bẹ́ẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi. Àkókò tó hear my prayer, O God. Olúwa gbọ́ ṣe mí lórí ẹ̀bẹ̀ mi. Olúwa dáhùn ẹ̀bẹ̀ mi. Àdúrà mi yóò gbà. Èmi náà fẹ́ ṣe ní ìmọ̀ fẹ́ ṣe bọ̀tẹ́numọ́ fún Ọlọ́run. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ kí ìṣe mi ṣojú mi. Èmi náà fẹ́ rí ohun tó ń pè ní ṣe mí lóore. Olúwa ṣe mí ní oore. Jẹ́ kí àdúrà mi gbà. Èmi náà fẹ́ rí pé àdúrà ń gbà. Èmi náà fẹ́ rí I want to experience it. Mo fẹ́ mọ̀. Èmi náà fẹ́ mọ̀ ohun tó ń pè ní ìwòsàn nípa agbára ẹ̀jẹ̀ rẹ. Ọlọ́run fẹ́ mọ̀ iye bẹ́ẹ̀ ni ká dánwò ní ká sì pé rere Olúwa. Èmi náà fẹ́ rí kí n lè jẹ́ ẹlẹ́rìí sí ògo Olódùmarè. So I can be a testifier. Kí lè jẹ́ ẹlẹ́rìí sí àṣeyọrí. Kí ayé mi náà lè jẹ́ ẹlẹ́rìí sí ẹni òbùkún lọ́mọláyé. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe mí lóore. Èmi náà lè jẹ́ ẹlẹ́rìí pé èmi náà borí gbogbo borí mi. Ó yá màmá ń bolẹ̀ wá. Ìkàbà tó yá máa sáńdó yàrá pàgàdà.
La prando sikelebo kapelia da. Ay, Messiah. Holy Messiah. While me call me city, I call me strictaria. While me call me star, call me dua. Lórúkọ Jésù Kristi. Olúwa mi. Mo lérò pé ẹnìkan ò ṣògì ògì. Pé kí ni pásítọ̀ yẹn sọ yìí náà? Bẹ́ẹ̀ni. Àbẹ́ nìkan ń sẹ́ ògì lọ́wọ́ ni. Ẹni tó ń ṣògì ògì. Ògì. Àkàmù. Àkàmù ní Hausa. Àkàmù. Àkàmù jà. Báyìí ni. Is it Àkàmù? Àkàmù. Ó jẹ́ Àkàmù ni. Àkàmù. Àkàmù. Ẹ kò kọ Jésù. Ìgbà tó bá ṣe ògì tán, wọ́n mú ìrí yẹn, the bá ṣe ògì, the other side of it. Ìrí náà ni. Am I right? Èyí tó bá mọ̀ nípa police àtọ́ I was told that both méjèèjì náà ló dá. Bí wọ́n fún ìrí ní ewúrẹ́, èèyàn mú ògì. Somebody was mentioning that. Even though ìrí yẹn gan ni vitamin gan tán gbé dànù àga. Ìyẹn gan ni nǹkan ilé tán gbé ewúrẹ́ yẹn gan ni gan ni vitamin bẹ́ẹ̀. Hallelujah. Ẹ porúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kí pásítọ̀ yẹn sọ àbí ẹ porúkọ ohun tí ayé mo rí pé èèyàn ohun tí mò ń wò ni mò ń sọ fún ẹ. Hallelujah. Sometimes you look at it. Báwo ni ògì ṣe wọnú àdúrà? Èmi náà mọ̀. Hallelujah. Praise God. Ẹ porúkọ Jésù. Gbogbo ohun tí ayé fi ń bọ́ mi. Ohun tí ayé fi ń bọ́ ayé mi. Ètò lòdì. Olúwa ṣẹ́gun ẹ̀ fún mi lónìí. Gbogbo ohun tí ayé fi ń bọ́ ọmọ mi. Gbogbo ohun tí ẹ gbàdúrà. Kò bá jẹ́ alákọ̀ọ́kọ́ ni, kò bá jẹ́ lẹ́ẹ̀kejì ni. Tàbí ọlọ́mọ gbogbo ọmọ pátá. Àgálà ẹlẹ́ẹ̀kejì yẹn. Ẹ porúkọ Jésù. Gbogbo ohun tí ayé fi ń bọ́ mi. Gbogbo ohun tí ò ń ṣe oúnjẹ mi. Tí ayé fi ń bọ́ mi. Ọlọ́run gbà lọ́wọ́ mi lónìí. Ẹ porúkọ Jésù mi jẹ́ wà. Ẹni máa Ísírẹ́lì. Gbogbo ohun tí ayé fi ń bọ́ mi tí ò ń ṣe oúnjẹ mi. Ohun tí ayé fi ń bọ́ èyí tí ò ń ṣe oúnjẹ. Ohun tí ò tọ́ ẹ o. Bẹ́ẹ̀ olórin ẹ̀kọ́ oúnjẹ tó tọ́ sí mi. Màmá fi fájá. Oúnjẹ tó tọ́ sọ́mọ. A kì í fa jáde. Oúnjẹ tó tọ́ sí mi. Ẹ porúkọ Jésù. Ohun tí ayé fi ń bọ́ mi. Ohun tí ò ń ṣe tèmi tí ayé fi ń bọ́ mi tó fi ń bọ́ àwọn ọmọ mi. Olúwa gbà á. Ẹ pe orúkọ Jésù. Ohun tí ò ń ṣe tèmi èyí tí ayé gbé fún mi bí kò máa bá ilé kó máa bá káàkiri. Gba ilé yìí kó máa fi ṣeré. Àìrìmàórìmà sí kò pranda kílàmà àṣà tẹ́lẹ̀dà. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ọmọrun ẹ gbà sọnù. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ìyà ò gbọdọ̀ jẹ ọ́. Gbogbo agbára tí ń pè fún ìyà. Ìyà ò gbọdọ̀ jẹ mí. Gbogbo agbára tí ń pè fún ìyà. Àwọn alágbá ìkàtà yàrá sí rotaya. Sòtórí mi kó rabate. Ẹ porúkọ gbogbo agbára tí ń pè fún ìyà. Gbogbo ohun tí ń pè fún ìyà lórí ayé mi. Lórí ayé àwọn ọmọ mi. Ìyà ò gbọdọ̀ jẹ mí. Ìyà ò gbọdọ̀ jẹ mí. Ìyà ò gbọdọ̀ jẹ mí. Òṣì ò gbọdọ̀ ta mí. Ẹ porúkọ Jésù. Mo kọ ìyà. Mo kọ àìsàn. Mo kọ ikú àìtọ́jọ́. Ní orúkọ Jésù, mo kọ ìdààmú, mo kọ̀ ọ́, I reject it. Begin to pray. I reject it. I say no to it. I reject it. I say no to it. I say no to it. Mo sọ pé ó tì sí. Ó yá sọ fún Ọlọ́run. Mo ló tì í. Mo sọ fún ó tì. Mo sọ pé ó tì fún ìyá ilé. Ní orúkọ Jésù, Màtẹ́lá máa kó parúsàtẹ̀. Ó yá, mo ní kó orí rẹ̀ kọ̀. Orí rẹ̀ kọ̀. Orí dúà. Ní orúkọ Jésù Kristi, Olúwa orí rẹ̀ ò ní gbàbọ̀dé. Ẹ ṣàmì dáadáa. Àmín. Mo ní ayé wọ́n máa fi ń lọ́yàn ní o. Ẹlòmíì kò sí orí ọ̀fẹ́ lásán pé ó tì. Á tẹrí gbé bẹ́ẹ̀ ni.
bẹ́ẹ̀ ni lónìí orí ọ̀fẹ́ àtàgbára sọ pé tí gbogbo táyé bá fi lọ Ọlọ́run sọ pé wọn à ní wá rántí yẹn God kò promise wa pé wọn à ní wá ohun tó promise wa pé wọn á wá wọn á sá lọ ni ẹlòmíì tó sì bá wọn wá bá wọn wọ mọ́lẹ̀ o ṣùgbọ́n ó ṣèlérí fún àwa ká gbà pé wọn á wá wọn á sá Ọlọ́run à ní wá ẹ má sọ pé bí asátánì ò dídì wọn máa ń tara ẹ̀ mà ní o ẹnìyẹn ń tara ẹ̀ ní o olúwa wá ṣùgbọ́n wá sá lọ gbogbo orí òní gbà bòde ẹ ṣàmì kò ń sọ̀rọ̀ pé ta ni mo ṣẹ̀kọ́ kò sọ̀rọ̀ pé ta ni mo ṣẹ̀kọ́ jẹ́jẹ́ mi mò ń lọ jẹ́jẹ́ rẹ gẹ́gẹ́ ló ń bí wọn nú bẹ́ẹ̀ ni jẹ́jẹ́ rẹ gan I always go quietly on my own I have no business with nobody you are deceiving yourself that very thing that àyẹ̀rẹ̀ gan your gentleness yẹn gan ló ń bó ti ṣe dákẹ́ yẹn rákọ̀ dákẹ́ láàrin gbogbo wa ń gbéṣà ó lò pé bóyá olùkọ́ àwa lámọ̀rọ̀ sọ ó lè ṣe dákẹ́ pé kó má orí rẹ̀ kọ ibi lónìí bẹ́ẹ̀ ni orí rẹ̀ kọ ibi gbogbo ibi bó wá gbá ibi tó bá táyé bá sá sí nítorí ọ̀rọ̀ rẹ̀ ọ̀run kó nà wọ́n lẹ́gbà ẹ ṣàmì dáadáa gbogbo táyé bá sá sí gbogbo ẹni tó bá pe ibi tó porí ọmọ rẹ̀ níbi tó porí rẹ̀ níbi lórúkọ Jésù bóyá tán tẹ́rí gbé àti gbé ló sọ pé ó sọ náà rẹ pé ó ní ẹni tó bá gbẹ́ kòtò ọ̀rọ̀ Ọlọ́run ni ó ní ẹni tó bá ro ebi ó ní òun ní yóò jì sínú kòtò rẹ̀ ibi lẹ́nu iṣẹ́ ni láàrin ilé ni nínú ìjọ ni ládùúgbò ni láàrin ọ̀rẹ́ ni láàrin ẹbí gbogbo ibi lórúkọ Jésù ọ̀run kó dá padà abínú ẹni kọ́lọ́run kó dójú tì í eléni ní ènìyàn lórúkọ Jésù kọ́lọ́run kó dójú tì í gbogbo pápẹ́ ọ̀tá lórúkọ Jésù náà kó sí ò ní dààmú orí rẹ kọ eléyìí o orí rẹ kọ eléyìí o ò ní jóúnjẹ ìyàmọ́ ẹ ṣàmì dáadáa ò ní jóúnjẹ ìtìjú mọ́ àìlè àṣàtàyàbà ò ní tọrọ jẹ ayé ò ní fi ọ́ sí yẹ̀yẹ́ ayé ò ní yẹ̀yẹ́ rẹ lórúkọ Jésù ẹ̀gàn ò ní mú ọ gbogbo ẹ tó béèrè fún kátẹ́rì gbà lórúkọ Jésù ẹni tó bá lépa yín lórúkọ Jésù ọ̀run kó nà wọ́n lọ́rùn ọ̀tá rẹ̀ kó ṣiṣẹ́ kó ṣe ògùn lò ọ̀tá rẹ̀ kó ṣiṣẹ́ mo ní kó ṣì lò lórúkọ Jésù ọ̀tá rẹ̀ kó ṣiṣẹ́ lórúkọ Jésù mo ní kó ṣì lò lórúkọ Jésù ọ̀tá rẹ̀ kó ṣiṣẹ́ lórúkọ Jésù kó dàlí lórí lórúkọ Jésù mo bẹ dé lépa rẹ̀ lórúkọ Jésù Ọlọ́run kó kọ lù ú gbogbo ọ̀nà tó bá gbà ogun àránsí ni ogun ojúkorojú ni ogun ayakila ni àwọn yẹn gan tẹ̀tù bá ti wọn dé ayakila ogun ojúkorojú nù bẹ́ẹ̀ ni kò sílẹ̀ tọ́lọ́run lè bàyàn bẹ́ẹ̀ o àti ayakila àti ogun ẹ̀mí ọfà ojú àlá àti pé kò sí ọlọ́run agbàyàn agbára wà lọ́wọ́ lọ́rùn òun ni kò gbà ọ́ orí rẹ̀ ò ní gbà á ò ní ṣìrìn ò ní ṣẹ̀ṣẹ̀ gbé àbùkù dájú olúwa kó pa ọmọ ẹ ti ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tó gbé ẹ ti ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn lórúkọ Jésù kó di ààbò fún ọ torí kó ti fi olúwa ṣe bí ìsáàdì lórúkọ Jésù ọwọ́ ayé ò ní ká ọ ọwọ́ ayé ò ní ká wa lórúkọ Jésù tó bá gbé tó fi nara wọn ká bá lépa rẹ̀ kó padà sọ́dọ̀ àwọn lórúkọ Jésù wọ́n dẹ́ ní òmìnira bẹ́ẹ̀ ni ó sì wọ́n náà má lè pa èèyàn o bẹ́ẹ̀ torí tó ń gbàdúrà wọ́n náà má lè pa èèyàn ẹni tí gbàdúrà pé olúwa má jẹ́ kí ipá ká mi èyí náà gbọ́dọ̀ dìde sí yàn èèyàn lè má gbàdúrà pé ipá ọ̀tá ò gbọ́dọ̀ ká mi kí wọ́n náà má lépa èèyàn ìyẹn ti open door ló ń jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù ipá ò ní ká ọ gbogbo alágbára níwájú rẹ yóò ṣubú gbogbo alágbára níwájú rẹ gbogbo ọ̀tá alágbára níwájú wọ́n ṣubú wọ́n lulẹ̀ lórúkọ wọn níríṣẹ́ wọn ṣe olúwa bá iṣẹ́ wọn jẹ́ olúwa tún tirẹ̀ ṣe ọkàn rẹ balẹ̀ bẹ́ẹ̀ ló sì rí ẹ̀yin yìí lórúkọ olúwa súre fún yín olúwa kó bùkún yín ọwọ́ yín lórúkọ Jésù kó ní ìbùkún iṣẹ́ yín kó gbáre olúwa kó wò yín sàn ẹ̀bẹ̀ yín olúwa kó gbọ́ o akíníṣore kó ṣe yín lóore o akíníṣore kó ṣe yín lóore o Jésù akíníṣore kó ṣe yín lóore kó bẹ̀ ilé rẹ wò kó bẹ̀ ọ̀nà rẹ wò kó bẹ̀ iṣẹ́ rẹ wò kó bẹ̀ ayé ọkọ rẹ wò ní o kó bá sọ ìyà kó má sọ ìtìjú gbogbo kó ti sú mi kó ti rẹ̀ mí o bí màá fi ń ṣeṣe mọ́ lórúkọ Jésù ọ̀run kó dá dúró lónìí ògo kó fọhùn ẹwà kó mú jáde
máìlì máa ṣàìdá ọwọ́ rẹ ní kàpàtà kó bẹ̀rẹ̀ ṣòwò ńlá kọ́kọ́rọ́ ayọ̀ yìí kó gbà ojú òní tì ọ́ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa ṣe mí lóore o mo yọ̀ Olúwa ṣe mí lóore o lè pamọ́ra àsọtẹ́lẹ̀ ni. Olúwa ṣe mí lóore o mo yọ̀ ọwọ́ rẹ̀ dà. Olúwa ṣe mí lóore o bóyá o Olúwa ṣe mí lóore o mo yọ̀ sọ fún Jésù. Olúwa ṣe mí lóore o lè pamọ́ra ìgbà kẹta. Olúwa ṣe mí lóore o bóyá mo yọ̀. Olúwa ṣe mí lóore èrè ayọ̀ rẹ ni Olúwa ṣe mí lóore o mo yọ̀ ìgbà kẹrin. Olúwa ṣe mí lóore o lè bá mọ́ra ìgbà karùn-ún. Olúwa ṣe mí lóore o mo yọ̀ bóyá o Olúwa ṣe mí lóore o ìrètá yóò pọ̀ ní. Olúwa ṣe mí lóore o bóyá Olúwa ṣe mí lóore ìgbà keje. Olúwa ṣe wá lóore o ayọ̀. Olúwa ṣe wá lóore àwòrè pamọ́ra ìrètá yóò inú ayé rẹ̀ kó fara ìrètí ò ṣe gbé pamọ́ ní orúkọ Jésù kẹgbà kó rí bẹ́ẹ̀. Olúwa kó yọ omi ẹ sínú ẹ̀jẹ̀ Jésù kó wọnú omi ẹ lọ. Ìjáde wa láàárọ̀ yìí Olúwa kó bọ́ ọ jáde bó ṣe fẹ́ lọ sùn. Áńgẹ́lì Olúwa kó yí ọ ká. Olúwa kó bọ́ ọ sọ̀rọ̀ ohun tó lọ́wọ́ ṣe kó di mímọ́ bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín. Mi gbọ́ àmín àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue in the morning. The Lord your God will strengthen you and uphold you in Jesus' name. Thank you for being here. God bless you. Thank you for being here. Bye bye. Thank you. Bye bye.